Ẹ kú dédé àsìkò yìí o. Ẹ̀yin náà ni mò ń kì. Ẹ̀yin ọ̀tọ̀ bí ìyìn ṣoore tó jẹ́ wípé bẹ́yìn bá ti ṣoore, ó dìgbà wọ́n bá tó yìn yín kí inú yín ó tó dùn. Ẹ̀yin ti gbàgbé òwe àwọn àgbà tó sọ wípé bá a fẹ́ yìn sọ́tùn, tá a fẹ́ yìn sọ́wọ́ òsì, tá a wá fẹ́ yìn rìn láti ibi tá a wà títí dé ìlú Ìṣẹ́yìn. Ẹni tí ó yin ni ó yin ni, ẹni tí ò ní yin ni ò ní ṣe ìtàbùkù ẹni. Bẹ́yìn bá ti ṣoore, ẹ̀yin ẹ ṣé nítorí pé Ọlọ́run fún yín láǹfààní láti ṣe ni. Àmọ́ bẹ́ẹ̀ bá wá dúró sórí ìta tẹ́ ẹ retí kí wọ́n ó yìn yín. Tẹ́yẹ ẹni tẹ́ wá ṣoore fún òun wá jẹ́ ẹni tí ò tiẹ̀ lákàsí. Ṣé ẹ mọ̀ wípé ọ̀rọ̀ onítọ̀hún wà tún dàbí tàbí mọ́kú tán nínú rẹ̀ dùn. Eléyìí tó fi ṣoore tán, tó fi máa bara rẹ nínú jẹ́ nítorí pé ẹni tó ṣoore fún òyìn ọ́. Ìwọ ṣoore tiẹ̀, o gbójú ẹ̀gbẹ́. So síwájú k'Ọlọ́run ó lè tún fún ọ láǹfààní láti ṣọ̀gọ̀rọ̀ oore. Àmọ́ bó bá ń retí ìyìn, ó kàn mọ́ bara rẹ nínú jẹ́ ní gbogbo ìgbà ni.